Mo kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá tó nírè o. Bí adé ọba ò bá rí ọba jẹ, tí Oyèwùmí ò sì rí oyè jẹ, ó yẹ kí Adémẹ̀tọ́ rí ẹ̀tọ́ tiẹ̀ gbà. Bí adé ọba tí kò bá rí ọba jẹ, tá a sì gbé oyè fún Oyèwùmí, Adémẹ̀tọ́ ńkọ́, ó yẹ kó rí tiẹ̀ gbà. Ní tí à ń sọ nìyí, tí òwe yìí sì ń pàṣàmọ̀ fún wa, ní wípé ní tó bá tọ́ sí oníkálùkù, yálà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, bí ọmọ ìlú, àdúgbò, ẹbí tàbí ìjọ, ẹ jẹ́ kó tẹ oníkálùkù lọ́wọ́. Ẹ má fi rí ẹnikẹ́ni dúró, yálà nítorí pé kò léèyàn, tàbí torí pé kò lówó, tàbí torí pé kò lágbára. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìfẹ́ hàn sí wa, tí ẹ̀ ń tẹ láìkì, tẹ́ ẹ̀ ń ṣíà, tẹ́ ẹ̀ sì ń kọ́mẹ́ǹtì. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń fọ́lò, ẹ̀yin gan-an ni mo gbé òṣùbà ràbàǹdẹ̀ mo gbé fún. Ọlọ́run ó nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ire o.